àyàfá mo mọ̀ kó ń gbọ́ mi ní méje mẹ́jọ káwọ́ fún lu bàtà lójoojú ó ti pẹ́ nínú iṣẹ́ tí mò ń ṣe ìgbọ̀ngàn fúnra rẹ̀ ó ti gbó cháchá ó ti mọ̀ jàjà ó ti mọ àpàdé àlùdé débi tí ìgbà ṣe ń lé ìwọ fúnra rẹ̀ kò lè ṣiṣẹ́ gẹ́gẹ́ bí akọni àmọ́ mọ̀ wá gbàgbé o Elédùwà ti wá lánàá fẹ́mi náà débi pé mo ti mọ ọ̀nà àtìlà tí wọ́n sì jẹ́ pẹ́pẹ́pẹ́ àwòrán aya ọ̀nà tí mo ṣe mọ́ ìwọ gan fúnra rẹ̀ ó jọ lápẹ́ kódà àwọn òbí rẹ̀ wọ́n jẹ́ ń bẹ àwọn ìrandíran nìkan wọ́n jẹ́ ń bẹ àmọ́ aya mi Elédùmarè wá fi ṣe olóore tí ó jẹ́ kọ́wọ́ mi tètè dà àwòrán dákun ràn mí lọ́wọ́ mo fẹ́ kó o ṣe kankan fún mi. nǹkan kan bẹ́ẹ̀ni. baálé mi nígbà ń bá wa ń gbélé ẹ̀dẹ̀ yín mọ̀ ń jẹ mọ̀ ń mu sásọ ni àbí ti bàtà pé bí gbogbo rẹ̀ lẹ́ ń ṣe fún mi ebe ẹni lẹ ṣe ń ṣe bẹ́ẹ̀ bá ní bẹ́ẹ̀ bá ṣe wàá ṣe mi lórí kan bá wa ń bẹ lákàtà mi tí ń wàá ṣe ṣákàtà nínú rẹ̀ ṣe fún baálé mi ẹ bá ń fọ. yọ̀dà fún àbúlé òòṣà òkú ṣàbíyàmú ìlú kòkó gbọ́ta òkú iṣẹ́ ọmọ wòlíà kò mọ́ bá rà gbákígbá kẹ̀kẹ́ ní sọ òkú iṣẹ́ ọmọ wòlíà kò mọ́ bá rà ẹrúkẹrú adìmọ̀lẹ́lẹ́nu gbogbo aṣọ kọ́lá àṣà lóhùn létí ìjọba. kò jù bẹ́ẹ̀ lọ. baálé mi. ọmọ kìíní ò gbọ́dọ̀ tó dùn kí ni sọ. àwẹ̀lé iṣẹ́ ilé ìtìlú ṣíṣe bọ́ọ̀ bá ṣe ó léwu kí ni sọ kí ló fi ń ṣe bí ọmọ ìgbò yìí àwẹ̀lé mi ti jáwé mo sì ti wágbó bọ́ọ̀ bá wá kọ̀ tọ́ọ̀ṣì ó léwu fún ọ ewu tí ń bẹ́ẹ̀ ni pé ẹni bá da fánù báyìí láfikún ìyá rẹ̀ àti bàbá rẹ̀ lọ sí. ìyá mi bàbá mi olúwo kí mo kórìíra mi sí ẹlẹ́dàá mi o kí n lọ. Ọba oníṣẹ́ odò ọba kún iṣẹ́ ọba ò ṣe mọ̀jẹ̀ odò ọba ò ṣe rọ́lù. ẹ rí jọ ń torí Ọlọ́run mo ní ìdìrànlọ́wọ́ ẹ̀ fún kankan sí i sórí tó bá lè ṣe fún mi àjọ máa gbádùn ẹ̀ àjọ máa enjoy ẹ̀ ọmọ afọ́jú yẹn mo ti gẹ̀tẹ̀ sí ẹ̀rùlẹ́sìn sí backyard àjọ máa lọ àjọ máa ṣiṣẹ́ yẹn àjọ máa gba nǹkan tí mo fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ tí ó ti yé tàbádẹ́ ti gba nǹkan tá a fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ tán tí gbogbo ẹ̀ bá ti dùn tí gbogbo ẹ̀ bá ti jiná ọmọ ìwọ́n kan máa ṣe kí ni ó máa bù sáko máa bù lálẹ́ ó ti yé bẹ́ẹ̀ sí jọ́ńtò lọ́wọ́ mi kí kápẹ́rà fẹ́ mi farabalẹ̀ dúró èmi rò bí o ti jáwọ́ ní gbogbo ráàdá tó ṣe kiri ni jọ igbó ló fẹ́ jáwọ́ ní gbogbo tó bá kiri gan ìwọ náà ló máa jaja wèrè kiri o tún wá tí ò nídìí tí ò sọnù kiri títì ó sì jẹ́ pé ìwọ nìkan lánàá lónìí bí ẹ̀kọ́ àpọ̀kọ́jẹ́ ṣé ìwọ ló sáré owó kiri àbòwò ní sáré nílé ọ kiri. agbẹ́ni mi nǹkan méjèèjì ní jàre èmi mo sáré wọ kí ló ṣe. ìwọ ló sáré owó. ẹyin sẹ́mi nìyí wọ́n lọ́wọ́. ẹ̀rí kí ló máa ṣe tó máa ń fọ́n hàn nínú báyà. kí ló dé tó máa ń fọ́n hàn nínú báyà. Fẹ́mi mo ṣàlàyé fún ẹ sórí gbogbo tó ń ṣe kiri Jésù nìkan ló lè dúró tì í dúró dé àsìkò Ọlọ́run dúró dé àsìkò Ọlọ́run mo ń sọ tẹ̀dọ̀ mi fún ọ. kí ló ṣe é tó ń ṣe báyìí náà. mo sọ fún ọ pé kó dúró dé àsìkò Ọlọ́run
dúró dàsìkò Ọlọ́run ìwọ arákùnrin. Kí ló máa ń ṣe ẹ́ báyìí rí? O ní kí n dúró dàsìkò Ọlọ́run. Ṣé wọ́n mọ̀ pé mo ń bọ̀ wọ́ Ọlọ́run kò jálógún ọdún ni? Mo ń bọ̀ wọ́ Ọlọ́run ìyálógún ọdún. Wọ́n á fẹ́ ràn Ọlọ́run lọ́wọ́. Ọlọ́run tó lóun bọ̀ bọ́ láti jọ. Ó mọ̀ bí a ó ti wà nínú tráfíkì ni. Bó dẹ̀ ṣe wà nínú tráfíkì yẹn máa ṣe kí ni màá sáré gbọ́ kára máa pàdé ẹ̀. Ó ti yí ẹ. O fẹ́ ràn Ọlọ́run lọ́wọ́. O fẹ́ ràn Ọlọ́run lọ́wọ́. Fẹ́mi sórí n tó wá di àkọ́sù ó bá di ewúrà tó bá yá. Mo ń sọ̀tọ̀dọ̀ mi ìwọ ọmọkùnrin. Farabalẹ̀ sórí àti ṣu àtẹwùrà jíjẹ ni méjèèjì a máa jẹ nínú àwọn sórí ewúrà a lè fi ṣọjọjọ a tún máa fi ṣe kíni a tún máa jẹ gbàgbé kí ló ṣe é ṣé wọn náà kò fẹ́ bí apí ni kò bùsápò kò bùsápò. Kò sí wàhálà ṣùgbọ́n tó bá délẹ̀ tán ìwọ nìkan ló rà. ti dídé lẹ́lẹ̀ ọmọ kí ló ṣe é náà ṣé òwe kí mi gan lo physics ni fẹ́ńsà ló ń jẹ́ bẹ́ẹ̀ ṣó já ni ṣé wàá ràn mí lọ́wọ́ ṣó máa jẹ́ bẹ́ẹ̀. mo sọ tèmi ibo ló wà. ó wà ní backyard. Fẹ́mi ọ̀rẹ́ kò sí wàhálà. Iṣẹ́ tí mo lọ fi wá bá mi ṣe ó jẹ́ gangan ládé mo fẹ́ kó jẹ́ káyé fi ṣe pápápá ọ̀sá kókó rárá. Fẹ́mi kí ló ṣẹlẹ̀? ojú tí mò ń wò yìí ó wà familiar náà. rí kí ló kàn ẹ́ pẹ̀lú familiar ṣé familiarity mo ní kó wá ṣe mí báyìí fún mi ni kí ni problem kí ló kàn ẹ́ jẹ́ ká ṣe nǹkan tá a fẹ́ ṣe pápápá. Fẹ́mi dúró ọ̀rọ̀ ẹ̀ ò tí ì yé mi kí ló ṣẹlẹ̀ gangan kí ló fẹ́ kí wá ṣe. kí ló dé tó ń káwọ́ àkàpàrà sẹ́yìn náà. mi ti understand ẹ kí ló ṣẹlẹ̀. farabalẹ̀ ti pariwo. Fẹ́mi. Yes. Ṣé o sí? Kò sí nǹkan kan jàre ìwọ máa wọrí tiẹ̀ ṣáà. Fẹ́mi. Kí ló ṣẹlẹ̀ rí? Pariwo. Kí ló ṣẹlẹ̀? Ẹ rí. Fẹ́mi. Tó fẹ́ gbàgbọ́dẹ fún mi ni. Kí ló ṣí ẹ̀? àbọ̀dé kí mo fẹ́ gbà fẹ́ kí ni arábìnrin tó ń wé mo mú kúrò níbí right now. Kò possible. Ṣóun ṣàwàdà ní àbò ìṣeré. Kí ló ṣí ẹ mẹ́? Ṣé fẹ́ gbàgbọ́dẹ fún mi ni? Kò possible mẹ́. Fẹ́mi mo mọ orí ẹ̀ tó jẹ́ o. Yes. mo dẹ́ mọ̀ dáadáa. Gbà kí ló ṣí ẹ gan? Mo ní kó bá mi ṣe kó de dídò rẹ̀ gbẹ̀ ìbẹ̀wò jẹ. Mo fẹ́ jalè mi ni. mo lẹ́jẹ̀ mi lèèyàn. Arábìnrin. let's go. Eddie, kí ló ṣe bọ̀bọ̀ yìí náà motherfucker ni bọ̀bọ̀ yìí man. Oh God, bọ̀bọ̀ yìí dalẹ̀ mi ṣá. Well done. Wọ́n á jẹ́ kó yí ẹ pé kàkà kíkú má jẹ sèse àfi ṣàwádànù ni. Wisdom ọpọlọ plan B ni màá padà lò fún yín plan B ni màá lò. ó ní wọn náà ti wá rẹ̀ díẹ̀ dúró ó dà bá ó dàbí pé mo ti rí ojú rẹ rí lẹ́ẹ̀kan. ó mọ ó dà jọ kí lorúkọ rẹ gan. Àbíkẹ́ ló kọ mi. Àbíkẹ́ ó dà bóò ló ṣe rìn tó fi dọ́dọ̀ Fẹ́mi. Bẹ́ẹ̀ mi ń gba tẹ́gùn mi kiri ni ó sì pàdé mi náà ó rí mi ó mú fi yà sí ilé ọ̀dọ̀ rẹ̀. Torí mo mọ irú èèyàn tí Fẹ́mi jẹ́. Ó mọ Fẹ́mi tó mi sọrí Fẹ́mi tó ń wò yìí gbogbo ohun Fẹ́mi ń bẹ́ẹ̀ sọ pátá gbogbo rẹ̀ mo gbọ́ bó ti náà wọ́n gbọ̀pá lọ́wọ́ mi gbogbo ẹ̀ pátá. Ìwọ ni o ṣọ́ra o ṣọ́ra dáadáa o ṣọ́ra lọ́dọ̀ Fẹ́mi. Dúró bóò ló ṣe mọ gbogbo tí a sọ pátá. Ó kúkú yọ lọ. Ó dà nǹkan kan mo fẹ́ bi ọ́ léèrè ìyá rẹ àti bàbá rẹ ńkọ́. N ò ní ìyá mọ́ àmọ́ mo ní bàbá. Odù sì ni bàbá mi kì í ṣàìmọ̀ fọlọ́kọ ní ìlú. Odù ni bàbá rẹ bẹ́ẹ̀ ni kì í ṣàìmọ̀ fọlọ́kọ. Tó bá rí bẹ́ẹ̀ kò yẹ kí bàbá rẹ ó fi ọ́ lẹ̀ kó o máa rìn kiri báyìí. Oníṣẹ́ ìṣègùn ni bàbá mi èmi sì fẹ́ràn atẹ́gùn pọ̀ òun mo fi bọ́ta pé kí n gba atẹ́gùn kárí. kúrò bàbá rẹ máa ń pawọ́ dà ìyóò ní pé babaláwo ni bàbá rẹ. Ta ni bàbá rẹ gan. Bàbá mi ló béèrè báwọn bàbá mi ni bàbá Agẹmọ nílùú. Bàbá rẹ ni bàbá Agẹmọ.
àtẹ̀yìntọ́ bàbá gẹ́mọ́. tí bàbá mi ṣe ọ́n kàrí. kò sí wàhálà. irú yẹn ò fojú bàbá di gẹ́mọ́. arákùnrin ajá tó fojú arákùnrin ha irú yẹn ò Èé. ohun jíjẹ ó dáa. ó ṣọ́ ó láti wá ṣe é sí tí bàbá mi ṣe ń kàrí. òrìṣà ìkà ayé àtọ̀ ìkà lẹ́yìn ìkà ayé àtọ̀ ìkà lẹ́yìn ṣèkàṣèkà ayé ẹ lọ́mọ pé iṣẹ́ ibi ò ní gbé àṣesílẹ̀ o làbọ̀ wá bá. ilé ìtàn mú Àbíkẹ́. Àlàbí kọ́nù. èmi ni Àbíkẹ́ kí ló ń wá káàkiri kí ló ń kí ló ṣẹlẹ̀. dákun bàbá mi ń kọ́. wọn ò sílé wọn ti jáde. ó dáa ibo ń bàbá mi dágbére pọ́n lọ. wọn ò sọ ibi tó ń lọ fún mi àti pé kí ló ń wá káàkiri kí ló ṣẹlẹ̀. mo ṣe lọ òdìkejì wa ń bẹ̀ ni mo ní í ṣe lọ pé kí n nọ̀sẹ̀ lọ. ìgbà tó mọ̀ kó fẹ́ ṣeré jáde wàá dẹ̀ ti pè mí wàá ti pè mí. kí n lè mú ẹ jáde kí n mú ẹ ṣeré wọ́n nìkan ṣe wá ń dárìn. ó dáa mo fẹ́ wọlé ni. o fẹ́ wọlé ẹ̀dùn ọ̀pọ̀ owó ẹ̀dà. ọ̀pá wo bí mo ti ń bọ̀ mo pàdé Fẹ́mi ní ibẹ̀ hàn. Fẹ́mi. ó sì ní í ṣe ní ìta àwọn díẹ̀ o àmọ́ bí mo ti kúrò nílé rẹ̀ bọ́ síwájú ìrọ́pàá mọ́. ó rọ́pàá mọ́. Fẹ́mi náà ó dá mi lójú pé Fẹ́mi ni ó gbọ̀pá yẹn. dọ́nà tí mi ò bá ṣe ẹ̀gbọ́n olóhùn bọ̀ pé kò ní síwájú díẹ̀ ó rọ́pàá mọ́. àbáyé Fẹ́mi fẹ́ bàjẹ́ ni Fẹ́mi ló máa gbọ̀pá lọ́wọ́ ẹ̀. bí Fẹ́mi ò rí ọmọ bíi ọ̀pá mi wà. ó dẹ̀ rí ẹ báyìí ó dẹ̀ gbọ̀pá lọ́wọ́ ẹ̀. so màá jẹ́ bí mo ṣe jẹ́ fún Fẹ́mi ayé Fẹ́mi ti bàjẹ́ lẹ́ni. má bá Fẹ́mi jà. kí n má bá Fẹ́mi jà. ọ̀pá mi ni ọba ń gbà. Fẹ́mi ò mọ̀ mi ká ló bá mọ̀ mí ni kò ní máa fi mí ṣeré. Àlàbí wá mi ò gbójúlé gan-an ṣáwọn àwọn ebu kéékèèké tí bàbá mi bù fún ọ tó ń jẹ. báyìí bóyá ìṣẹ̀lẹ̀ ó ń ṣiṣẹ́ lára mi. ṣe nǹkan kan ọ̀pá mi ni ọba ń gbà ebu yẹn ò ṣe nǹkan kan ọmọ mi ń fẹ́ fún wàhálà mo ṣe wàhálà. já wọlé Fẹ́mi ń rún mi nú. ọ̀pá mi ni ọgbà mi o. máa bẹ́ẹ̀ gbọ̀pá já wọlé. àtẹ̀yìntọ́ tó fojú dò. Fẹ́mi kò máa ní dààmú Fẹ́mi o ayé Fẹ́mi máa bàjẹ́. irú yẹn ò fojú ikú. ajá tó fojú dẹkùn irú yẹn ò dóhun jíjẹ. ṣọ́ọ̀nì jáde ni àbí tí wọ́n bá ń bẹ̀ Fẹ́mi. lórí tó ń fa àgbótó rẹ̀ gbóbi ajá kí ló ṣẹlẹ̀. èmi ni mo ń parí èmi ni mo ń gbóbi ajá. sọ̀rọ̀ gbóbi àbọ̀ òṣèré sórí àjà tó wà lọ́mì wọ́n fi bẹ́ orí ọ̀yá bàbá yìí. gbàbó kí ló ṣẹlẹ̀ láti bó síbo. èmi ni ọ̀yá bàbá yìí mo sọ fún ọ. kí ló ṣe é lórí gígalẹ̀ rẹ̀ láti bó síbo kí ló ṣẹlẹ̀. ó dẹ̀ ní kí n gbà báyìí sọ àṣẹ ló ń bá sọ. látọ̀dọ̀ bàbá Gẹmọ ni ọ̀dọ̀ bàbá Gẹmọ là ń lọ ó yá gbà báyìí. tàtàtàtàtàtà kí ló kàn mí pẹ̀lú bàbá Gẹmọ ṣé mo bàbá Gẹmọ rí ni ó dẹ̀ ní bàbá Gẹmọ kí ló kàn mí pẹ̀lú ti bàbá Gẹmọ. ó dáa kò sí ohun tó kàn pẹ̀lú bàbá Gẹmọ mi mo mọ̀ pé ó lágídí ṣó ti yẹ mo mọ̀ pé ó lágídí sórí bí mo dẹ̀ ṣe wá ń bẹ́ẹ̀ sọ yìí abẹ́rẹ́ kan kì í kàn wọ́n aṣọ bẹ́ẹ̀ ni kọ̀ọ̀kan kan kì í sì ń kàn wọ́n odò ọ̀rọ̀ tó kété tí òkété bá balẹ̀ sọ òun lẹ̀ ń gbọ́ ọ̀yá bàbá yìí. ẹ máa farabalẹ̀ náà. ibi kan tó máa bá mi sọ nìyẹn ó dẹ̀ ń pariwo lé mi lórí àṣà sí ilẹ̀ ní tó ń bá sọ̀rọ̀ náà ni àwọn máa ṣe bí àṣà àti já ọjà. kí nǹkan tẹ̀lé ẹ náà ni ó dẹ̀ wá gbé sùn yóò ṣe ẹ ní ṣàjẹbá lò. ọ̀yá. òòṣà òòṣà òrìṣà. sórí bàbá ń bọ̀ abẹ́ nǹkan tó rí lọ́bẹ̀ tó fi wá ru ọwọ́ ó ṣàlàyé nígbà tí bàbá bá débi. ó ní mi kọ́ ni mo mọ́ payé mi ń pọ̀ ọ̀pá náà. ó tún parọ́. tí kì í máa parọ́ nǹkan tí mi ṣe mọ́ra mi ni. ó dà máa parọ́. Fẹ́mi
ìwọ ló gbọ̀pá lọ́ọ̀ mi o bá mọ́ pa mi o. Àbíkẹ́ ṣé torí pé mo mú ẹ sọ́dọ̀ mi ló fi wá mi pé mi mo gbọ̀pá lọ́wọ́ ẹ mo ní mi kọ́ mo gbọ̀pá ẹ. tó ń parọ́ mọ́ ẹ ni máa parọ́ nígbà tí bá dé ìṣòro máa jẹ́wọ́. bẹ́ẹ̀ni ìwọ ló gbọ̀pá lọ́ọ̀ mi o tó ń gbọ́. bá mọ́ pa mi o. Àbíkẹ́ ṣé torí pé mo kàn mú ẹ sọ́dọ̀ mi lásán lọ ibi kọ́ mo gbọ̀pá ẹ. báyọ̀ ọmọ jọ gbọ̀pá lọ́ọ̀ mi. báyọ̀ ọmọ àbí o fẹ́ jẹ́ kí n bẹ́ orí ẹ kó tó di pé bàbá dé. àfikọ́ náà fojú àṣẹ bí. lára sanwó nílé lára ọ̀gbọ́n máa sanwó ló tó fẹ́. ẹ káàbọ̀ sà ẹ káàbọ̀. bàbá mi. Àbíkẹ́ mádà rẹ̀ lámì. bàbá mi. Àbíkẹ́ sálàfíà mi. ẹ wo ọmọkùnrin yìí ni o Fẹ́mi ó ti gbọ̀pá mi. òun ni. èmi kọ́ mo gbọ̀pá lọ́wọ́ rẹ. bàbá fara rẹ balẹ̀ Àbíkẹ́ bí n bá gbọ́ dáadáa pé ọgbà ọ̀pá lọ́wọ́ rẹ ìtọ́ fi ń rìn. ebi mò ń gba tẹ́kùn ká ni ó sì lóun ó rí mi mo wá lọlé wọn ó mú mi kúrò nílé wọn àmọ́ òun ló mú mi kó sì gbọ̀pá mi ìrọ́pá mi. bóun ló ti ṣe agbọ̀pá lọ́wọ́ ọmọ tèmi kí ni tó fi bọ́. bàbá èmi kọ́ mo gbọ̀pá ẹ. ìwọ kọ́ ló gbà fún gbọ̀pá lọ́ọ̀ mi ni kásá ẹ̀yin ìyá mi o agbọ̀pá lọ́wọ́ ọmọ mi ẹrù òsì bọ́. bàbá wọn parọ́ mọ́ mi ni mi kọ́ mo gbọ̀pá ẹ. níwọ Fẹ́mi wọn ló gbọ̀pá mi o gbọ̀pá mi ń bẹ lọ́wọ́ rẹ̀. ó sì wọ́mọ mi sùsùsù ọgbọ̀pá ọwọ́ rẹ̀ ìwọ ọmọ pé ẹ ń bá gbọ̀pá lọ́wọ́ afọ́jú ó ti pápá afọ́jú ọ̀hún. bàbá ó yẹ kẹ́ ẹ gbà mí gbọ́ èmi kọ́ mo gbọ̀pá rẹ̀ ìgbọ̀pá lọ́wọ́ rẹ̀. ó tún parọ́. ẹ̀yin tó láyé ó ń parọ́. lónìí wọ́n fi ọjọ́ ogun náà. ó yẹ kẹ́ ẹ gbà mí gbọ́ èmi kọ́ mo gbọ̀pá rẹ̀ ìgbọ̀pá lọ́wọ́ rẹ̀. ó ń parọ́. ìwọ kọ́ ló gbọ̀pá. ẹ̀yin tó láyé o láàlú ògiri òkò ẹ bọra burúkú ti jẹ lọ́tọ̀ bá omi ẹni láta yóò sì mọ́lẹ̀ ọlọmi lẹfẹjẹ wẹ ọtọ lẹbi màtí mọbúrà ẹni ló fẹjẹ rẹ wẹ ẹni tí mo ti bẹ. ẹ pàṣẹ fún mi ẹ jẹ́ n bẹ̀ wọn láti kọ́ gbọ́ mi dáadáa. bàbá ọjọ́ tí gúnugún gbé tó torí rẹ̀ lọ ọjọ́ náà lórí rẹ̀ bá ọjọ́ tákàlà màgbọ́n mi tó dọ̀kun rẹ̀ lọ ọjọ́ náà lójó tó jẹ lọ́rùn. bàbá ẹ jọ ajá rẹ̀ ti wọlé ẹkùn ẹni lọ fẹ́ jẹwé. bàbá má jẹ fẹ́ jẹwé. níwọ èmi kọ́ mo gbọ̀pá ẹ. Àbíkẹ́ mọ̀ ń bọ̀. bàbá ẹ jọ bàbá ẹ jọ. Àbíkẹ́ mi kọ́ mo. tètè mọ́ pa mi wá Fẹ́mi. máa yé. olóore èmi gbọ̀pá mi gbọ̀pá. túnde àbúfẹ́jẹ́ ti bẹ́ orí ẹ̀ kí bàbá kó. máa sín gbẹ́rẹ́ sá. sọ́ọ́rí ìtọ́ rí lọ́bẹ̀ tó fi wá ru ọlọ́run níwọ̀